Ìbá Ọlọ́run. Ìbá gbogbo alágbára tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire àti gbogbo àgbáyé lápapọ̀. Mo ṣèbá gbogbo ṣọlé àjẹlé. Mo ṣèbá ọlọmọkùnrin, mo ṣèbá ọlọmọbìnrin. Mo ṣèbá oyún inú, mo ṣèbá ṣẹ́ẹ̀dí. Mo ṣèbá gbogbo àgbàlagbà tí ń bẹ lótùúfẹ̀ káàkiri àgbáyé. Ẹjẹ́ ojú mi ṣe o. Wọ́n ní àdáṣe níhun mọ́, ìbà gbọ́dọ̀ hun mọ́ ènìyàn. Eléyìí tẹ́ rí ta tún mọ́ wá sóde tòní, ò ń lọ ṣe ìtúwọ́ ayé. Mo gbàládùá ayé ò ní ṣe ọ́. Ayé ò ní dì ọ́ mọ́lẹ̀. Ìwọ tọ́lọ́run bá ní ọgbọ́n ètò yìí tàbí owó ètò yìí, dákun bá ń sá bá ń ṣí rẹ̀. Gbogbo ìwọ tó bá láǹfààní láti ṣí ètò yìí, ayé ò ní dì ọ́ mọ́lẹ̀ o. Ayé ò ní dì ọ́ mọ́lẹ̀ lórí ọmọ, kò ní dì ọ́ mọ́lẹ̀ lórí aya, lórí ọkọ ayé ò ní dì ọ́ mọ́lẹ̀, lórí iṣẹ́ rẹ ayé ò ní dì ọ́ mọ́lẹ̀, nítorí báyé bá de iṣẹ́ èèyàn mọ́lẹ̀, iṣẹ́ yẹn ò ní rìn. Báyé bá de èèyàn mọ́lẹ̀, ọ̀nà tí wọ́n fi ń de èèyàn mọ́lẹ̀ pọ̀. Ayé a máa de èèyàn mọ́lẹ̀ lórí àti jẹ àti mu, ayé ò ní dì ọ́ mọ́lẹ̀. Ayé a máa de èèyàn mọ́lẹ̀ lórí iṣẹ́ èèyàn téèyàn ń ṣe. Ayé a máa de èèyàn mọ́lẹ̀, ayé lè jáwe jòkó jẹ́ fún yẹn pé ẹ jáde mọ́ nígbà tí ọba jáde tí ò rí ta mọ́. Gbogbo ọ̀nà táyé bá ń gbà á dé èèyàn mọ́lẹ̀, ayé ò ní dì ọ́ mọ́lẹ̀. Ẹ rí pé ètò mi máa ń lọ bí afẹ́fẹ́ bá ṣe ń fẹ́, bí ìgbà bá ṣe ń fẹ́, bójú ọjọ́ bá ṣe ń rí ni mo fi máa ń ṣètò mi. Ló fi dàbẹ́ ni pé ètò mi ò papọ̀ mọ́ ètò kankan ní orí ayélujára. Gbogbo àwọn tó ń tẹ̀lé mi ní YouTube, wọ́n ti mọ̀ pé uncomparable. Ètò tí ò láfiwé ni. Gbogbo àwọn tó ń tẹ̀lé mi lórí YouTube ni Orisatola Ifágbenrun Herbal Medicine Limited. Wọ́n ti mọ̀ wípé ètò ju ètò lọ ni o. Àwọn tó dẹ̀ ń wò mí lórí Facebook, wọ́n ti mọ̀ pé ètò bá ètò ni. Àwọn tó rí TikTok, àwọn tó rí Instagram, bẹ́ẹ̀ lọ. Ṣé rí àwọn bàbá wa jogún nǹkan, àwọn nǹkan tá a mú wá yìí, à ń fi rán wa létí wípé nǹkan kunlẹ̀ Yorùbá ni, kò sí pé nǹkan ti tán o. Ẹlòmíì ni nǹkan ti tánlẹ̀ Yorùbá, bàbá tán lè bàbá tiẹ̀. Tẹ́yìn ti kó ti lé bàbá tiyín tà, títí lé ti bàbá tiyín tẹ́ ti dáná sun, tẹ́ ti torí ẹ̀ sìn, tẹ́ ti lọ bo àwọn agbára lé bàbá yín mọ́lẹ̀, ẹ̀yin lẹ́ mọ̀ sọ pé kò sí nǹkan lẹ̀ Yorùbá mọ́. Lóòótọ́ àwọn eléré ibú kan ń bẹ, àwọn ajínaṣẹ̀ tí ń jẹun ajígbọ́n ni tí wọn ò ní nǹkan kan, tí wọ́n ń ba ìṣe àṣà àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́, ṣùgbọ́n a fà wọ́n lọ́lọ́run lọ́wọ́, àbọ̀ ẹnìkan o, ṣùgbọ́n àwọn nu Ọlọ́run. Ṣé rí àwọn nǹkan kan bẹ tí èèyàn máa ń lò, wọ́n máa ń pariwo kinní kan fún wa. Wípé mọ́ kò dìgbà tọ́ ọ bá ń wọ orí èèyàn kó o tó là. Sórí àwọn nǹkan kan bẹ ní ṣàlàyé fún ẹ. Sórí gbogbo àwọn tí wọ́n lò ń kẹ èèyàn, ọ̀rọ̀ wọn dàbí òwò ṣùkùṣùkù dá wáíwáí. Tí wọ́n náà bá ti wà lára wọn tó ń wà ń kẹ èèyàn, ó ń lọ́nu. Bọ́ ọ bá lówó ní ìsìn, bóyá dúrà rẹ gbà díẹ̀. Tó ti rò pé you are alive. Torí nígbà tí ìyá rẹ bá dé, torí dèdè owó tó rí hun ni tax 10 ìyàtọ̀ jẹ. Làá fún máa ń gbàyàn mọ̀nà wípé mọ́ wàá kú wa, kọ́ mọ́ bàá rí ìrèkúrì. Torí bí èèyàn bá ti wàá kú wa, kò ní rí ìrèkúrì. Bàbá wa sọ fún ọ wípé ọ̀nà téèyàn ń gbà gòkè inú ayé, ọ̀nà tó pọ̀ ni. Ẹlòmíì ń fi ọ̀nà aláàfáà yín fi gòkè. Ẹlòmíì fọ̀nà wòlíì fi ń gòkè. Ẹlòmíì fọ̀nà ṣẹ̀ṣẹ̀ gòkè. Ṣùgbọ́n ṣe mọ́tàn, ọ̀nà ṣẹ̀ṣẹ̀ yìí lọ̀pọ̀lọpọ̀ fi ń gòkè jù. Kì í ṣe pádùá ọgbà o, lọ́nà kìrìsìtẹ́nì mọ́ sì mí gbọ́ o. Kì í ṣe pádùá ọgbà o, lọ́nà mùsùlùmí mọ́ sì mí gbọ́ o. Ṣùgbọ́n bọ́ bá lọ lé àáfàá, ọ̀sẹ̀ tí wọ́n gùn fún ọ náà là ń ṣe lọ́wọ́ yìí. Bọ́ ọ bá lọ lé wòlíì, wọ́n láwọn sọ ṣe àdúrà fún ọ. Àwọn máa ń lọ ṣe lọ́ọ̀ṣì, wọ́n lọ ṣe funfun ni. Wọ́n ní funfun làwọn. Ṣé èyí tá a wá ń ṣe yìí dúdú wá ni? Ṣé kì í wá ṣe funfun? Òye ọ̀wá yé yín pé ọṣẹ tí wọ́n ń ṣe fún yín náà tí wòlíì ń ṣe fún yín. Ṣé kì í ṣe nǹkan Yorùbá ni wọ́n pò mọ́?
Wọ́n wá sọ fún ọ pé ọ̀gbọ́dọ̀ lọlé babaláwo gbà tó ẹdé ṣọ́ọ̀ṣì níjọ́ kejì. Wọ́n ní ọ̀gbọ́dọ̀ lọlé ológun o. Ìwọ náà sì ti ya gbàgbọ́ wípé bàbá ti lọlé ológun ẹsẹ̀ ni. Ṣùgbọ́n tó bá lọ bá wọn ní kọ̀kọ̀, wọ́n á sọ fún ọ pé àwọn ò ṣọ̀ṣẹ̀ fún ọ. Ṣọ̀ṣẹ̀ tí wọ́n wá ń ṣe fún ọ. Ṣọ̀ṣẹ̀ tán kó wá láti Jerusalem ni. Ìbéèrè ni o, àwo ògbúyan o, àṣìbẹ̀sì kankan jẹ́. Ṣùgbọ́n tó o bá lọ rí pásítọ̀ lẹ́yìn ìsìn, wọ́n á jẹ́ kó yẹ ọ wípé ayé ní kọ̀rọ̀. Tó o bá lọ báfà lẹ́yìn ìsìn, wọ́n á jẹ́ kó yẹ ọ wípé ayé létò. Ìgbà wọn mọ̀ á fi kọ̀rọ̀ ayé hàn ọ́. Ìgbà wọn lọ́wọ́ á mọ̀ wípé àṣé nǹkan dúdú wa náà ni gbogbo wọn fi bójú. Ọ̀sẹ̀ tí wọ́n là ń ṣe lọ́wọ́ yìí. Ẹ bá mi ṣí ààrẹ láìkẹ̀. Gbogbo wọn tó bá ṣiṣẹ́ yìí tó bá jẹ́ fún bá ń fàdúrà ràn bàbá mi lọ́wọ́. Bàbá mi ti kú nísìnyìí ta sí. Àwọn bá ń fàdúrà ràn lọ́wọ́ ní sàárè tó wà wípé iwájú tí bàbá mi Edward Orisatola kọjú sí kọ́lọ́n jẹ́ ọmọ ẹ̀dá. Ẹ̀yìn tó sì fílẹ̀ kọ́ mọ́ bàjẹ́ láéláé. Ṣé mọ̀ wípé ara tó fílẹ̀ tí ọ̀tán tí ọ̀bàjẹ́ òun là mú wá fún gbogbo ayé yìí. Káláwá náà ti jẹ́ apótiléta ọmọ. Ẹni tí ò farabalẹ̀ yóò àǹfààní tẹ́ ń jẹ lónìí ẹ̀ nírí jẹ́ o. Àwa náà ó ti gbẹ̀sìn bóyá kírísítẹ́nì ni mo gbà, bóyá mùsùlùmí ni mo gbà, bóyá sòkòtò mi ò jẹ́ ẹni tó kè mọ́. Tí mo ti láwọn bàbá yẹn tí wọ́n gbé wánú ayé ọ̀dá. Ṣùgbọ́n lọ gbogbo àwọn tán kọ̀ǹdẹ́mù ẹ̀ tán kọ̀ǹdẹ́mù ohun tá a ṣe yìí. Ìṣẹ̀ṣẹ̀ tá a ṣe ìyá ń jẹ wọ́n. Ṣùgbọ́n wọ́n á lọ wo àwọn àgbà tí wọ́n láwọn ń ṣe tí wọ́n kọ̀ǹdẹ́mù àwọn àgbà yẹn wọ́n ń lo kiní lábẹ́lẹ̀ o. Wọ́n wá ń fìwọ́ rú gẹrẹ o. Ọ̀ wá gbọ́sẹ̀ bisàbisà. Ọ̀sẹ̀ tí ó tu ayé tí ó tu ọkọ́ ní ìdí ẹ̀dàmú ayé tọ́ra ayé lò. Eléyìí lọ ṣẹ dúdú. Eléyìí lórí ọ̀ká. Bàǹgbèsì orí ọ̀ká ẹ rí pé àṣẹ ni lẹ́nu rẹ̀ ó láṣẹ lẹ́nu. Ó láṣẹ lẹ́nu ṣe rí. Ó láṣẹ lẹ́nu orí ọ̀ká tó láṣẹ lẹ́nu ni rí. Tẹ́ bá pọ ṣẹ dúdú tán báyìí ẹ wàá kìbọ̀ nú ẹ̀. Irọ́ ẹ kìbọ̀ nú ẹ̀. Ṣé ti rí? Ṣé wíwà tá a ti kìbọ̀ nísìnyí kò hàn bí kankan mọ́? Tested confirm ẹ dákẹ́ ṣí ààrẹ láìkẹ́. Gbogbo ọ tó bá ṣí àìtò ìdààmú ayé ò ní bá o. Ayé ò sì ní rí ọdẹ mọ́lẹ̀. Gbogbo ibi táyé bá ti dè ọ sí ọlọ́run ó tu ọ lẹ̀. Ṣùgbọ́n sọmọ wípé ọ̀rọ̀ rọrùn láti jẹ́ èèyàn. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn máa ń gòkè ẹlòmíì máa ní à. Ẹnìkan pè mí níjọ́ kan wòlíì ni ó pè mí ní ṣiṣẹ́ tá ń tẹ́sí sọlọ́run láyìn. Tó sì confirm mo ní à. Mo ní láyé yẹn mọ́tò pè mí. Mo ní ẹ̀yìn tẹ́ ẹ gbàgbọ́ nú èèyàn. Ṣé ẹ lè gbàgbọ́ nú Jésù tẹ́lẹ̀ ń sìn báyìí? Torí bá gbàgbọ́ nú èèyàn kò ní gbàgbọ́ nú Ọlọ́run. Àwa kó nǹkan jáde kó lè wúlò fáwọn generation tí ń bọ̀ wá. Mo gbé péjì mi kalẹ̀ gẹ́gẹ́ bí láìbírì fún upcoming generation ká lè mọ ọmọ mi mọ́ bẹ́ẹ̀. Ìwọ wá ń sọ pé ṣé gbogbo wọn tó lo iṣẹ́ yìí gbogbo wọn tó ń ṣe aṣẹ́ mi tó ń ṣe àpèjì mi ò ní mọ̀ dàmú o. Eléyìí ni èso wéré ń jẹjẹ. Ẹ mọ̀ pé a ti kí kí ló orúkọ rẹ̀ bọ́ a ti kí ọṣẹ dúdú a ti pò ó a ti fi orí ọká bọnú ọṣẹ ìṣòwérẹ́ jẹ́jẹ́ ni bó o láṣẹ ṣe a wà fi yí báyìí. Mo fọlọ́run bí ọ ṣí àṣẹ yìí gbogbo ọ tó bá wá lo iṣẹ́ yìí. Tọ́nà bá lọ bọ́ ọ láàmú tọ́rọ ráyì padà. Ìní owó ìní sẹ́ndì káàdì sí mi bá sẹ́ndì sí mi ń gbà o. Ṣùgbọ́n àdúrà ni wọ́n bá fi ran bàbá mi lọ́wọ́. Bọ́ bá fún mi lówó o tún fi tọrọ àlùbáríkà míì ni. Ẹni tó lè fi nǹkan bàbá rẹ̀ nílẹ̀ yìí. Tá a bá fowó hẹ̀pù ẹ̀ á tún jàǹfààní fún gbogbo ayé mi. A tún wá jẹ́ ìwúrí fáwa náà.
Sẹ́ẹ̀rí. Ògúnmọ̀ ti dé. Ọṣẹ ìtúwọ́ tó ya wèrè ni o. Téèyàn lò tí ó dẹ̀ dúpẹ́ fọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ fojú sí bí mo ṣe ṣe yìí o. Torí pé mo kọ́ ọmọ lápẹẹrẹ o. Ẹlòmíì tún máa pè mí bàbá bó lẹ ṣe wá ṣe bá mọ́. Tí mo sọ ni o ṣe. Ọ̀rọ̀ mi ni ọ tẹ̀lé. Ẹ láìkẹ ṣé ààrẹ kọ́mẹ̀ntì. Ọ̀rọ̀ mi ni ọ tẹ̀lé o. Ẹ rí bá a ṣe ń ṣe yìí. A gbọ́dọ̀ ṣe tí ọṣẹ dúdú yẹn ò ní hàn án bì kankan mọ́. Ìdí tá a fi ń ṣe nù ẹ rí pé tẹ́lá rí bí mo ṣe ń yẹ́ rí pé gbogbo àwọn àlàfo tó kù ó ń dí wẹ́rẹ́wẹ́rẹ́. Yorùbá ní sabológun ṣe ní ọ̀sà. Kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ẹ ṣé ààrẹ. Ẹ láìkẹ́ ẹ kọ́mẹ̀ntì. Èmi gbàgbé wípé orí ọká tó láṣẹ lẹ́nu àpò ọ̀ṣẹ́. Àwa fi orí ọká yẹn àwa fi sí inú ọṣẹ yẹn. Òun la wá ń yí kí lórúkọ rẹ̀ ìṣówéré ń jéje làwa ń yí pẹ̀lú ẹ̀. Ṣé ti rí báyìí? Ṣé rí pé kò sí ọṣẹ kankan tó hàn ń bẹ̀ mọ́ báyìí? Ṣé ti rí báyìí? Mo fẹ́ kẹ́ ẹ fojú lẹ̀ lójú máa tó. Kọ́mọ́ di pé ẹnìkan tó wá ní kinní kan kò ní jẹ́ lórí eléyìí lẹ́tùn pè mí sí mọ́. Ìwọ tó bá fẹ́ ṣe ẹ̀yọ́nú. Àwọn iṣẹ́ tí yẹn fi ń rówó ń bẹ tí ò ní nǹkan èèyàn nú. Tí ò ní rí fakọ́sọ̀ tí ò ní bọ̀ láàrẹ jẹ́. Ìwọ bàbá ọmọ fẹ́ la iṣẹ́ báyìí mi ṣe fún mi iye báyìí. Àjọ dúnàdúrà owó. N tí ò ní ìwọ fẹ́ gbà lọ́wọ́ tiwa. Tígbà ìbátà ni iye báyìí nígbà lọ́wọ́ rẹ. Fún mi jọ báyìí. Àbọ̀ fi àwọn ọṣẹ bìṣàbìṣà. Ẹ rí àwọn oṣù rẹ̀ kan là ń jó lọ́wọ́. Amẹ́ríkà ní lọ US. Ara àwọn ọṣẹ tí yẹn fi ń lànà ayé nu gbèsùmọ̀ kan rí pé oògùn jó lọ́wọ́. Ẹlòmíì lè mọ̀ rò pé àbí rọ́pìn ni bàbá yìí ń pa ni. Ṣé rí àwọn oṣù burúkú nu là ń jó lọ́wọ́. Amẹ́ríkà wọn ti béèrè rẹ̀. Ẹyin tẹ́ wàá ń lu èbó ẹyin náà béèrè. Ẹ má kàn máa dààmú lásán. Ẹ má máa ṣe ẹ má máa kò ní dá kíyàn wà nílùú Èbó. Kó tún àmọ́ wá sọ wípé ó kù bí bákan bákan ní ọ̀sẹ̀lẹ̀ kò dá bẹ́ẹ̀. Kẹ wá ní wàá lé kẹ tún àmọ́ dààmú lọ́hùn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ní tí ẹ bá ṣì ní lé èèyàn gbọ́dọ̀ sọ pé ẹnu àwọn bàbá òun rùn. Èèyàn gbọ́dọ̀ sọ pé ẹnu àwọn bàbá òun rùn. Ìmùlẹ̀ lèyí tá à ń jó lọ́wọ́ òun. Òun náà ti fẹ́ jó tán. Ìmọ̀lẹ́nu ẹ máa wo sẹ́wọ̀n tí ò ti fẹ́ jẹ tán. Ìmọ̀lẹ́nu àwọn iṣẹ́ tí èèyàn máa ń lò tí èèyàn fi máa ń bá àánú ọlọ́run pàdé nu tí ò ní nǹkan èèyàn nú. Tó bá jẹ́ pé tó ní nǹkan ènìyàn nú ni wọn ò bí wa dáadáa gbé ta gbangba. Ṣùgbọ́n pàtó àwọ̀ èé lò ó tó jẹ́ alẹ́ gbéṣẹ́ wa síta gbangba. Ẹ wá wò ó ẹ̀yà wá wò lájà ń ké. Wá wò ó èrò ìyà wá wò ó lájà ń ké. Iṣẹ́ kan tó nù à ń bọ̀ wá bẹ́ẹ̀. Àwa fi odidi àtàrí kan sí. Pẹ̀lú àṣẹ ọlọ́run ogun ti dé. Bàbá wa jó tán bó láṣẹ lò. Ṣé mọ̀ pé ọṣẹ la jó ọṣẹ la lọ tá a pò papọ̀. Ìgbà tó ti wá rí báwọn bàbá wa jó tán a wà tún lọ papọ̀ mọ́ ọṣẹ. Tàbá jó tá a tún kúrò a lọ papọ̀ mọ́ ọṣẹ. Tàbá wa lọ papọ̀ mọ́ ọṣẹ. Iṣẹ́ òun ló jó tán.
iṣẹ́ tá à ń sọ níṣẹ́ bá ń ṣe bá ń ṣe ń gbé kámẹ́rà síjú àwọn tó wà níbẹ̀. O ti fẹ́ dérú, o ti fẹ́ dérú. Àwọn iṣẹ́ téèyàn ń lò tí èèyàn máa ń dúpẹ́ fọ́lọ́run sórí torí pé kò sí nǹkan èèyàn mẹ́. Àwọn iṣẹ́ téèyàn máa ń lò tí èèyàn fún máa ń dúpẹ́ fọ́lọ́run. Wọ́n náà béèrè fáwọn oṣólẹ̀ báyìí pé olú káyè rèé ó yí padà. Àwọn oṣó tí ọmọ lò tí ó sì máa gbowó lójú ẹsẹ̀ tí ó sì ní nǹkan èèyàn nú àwọn nu. Ọmọ ọba ọba àmọ́ fomi lò ọba àmọ́ fọtí lò kò sí tó fi lò tí ọba ara wọn. So tàbá wá jọ tán a tún wá pò mọ ọṣẹ míì a pò mọ ọṣẹ míì tàbá wá pò mọ ọṣẹ míì tán bó láti máa wẹ báskẹ́ẹ̀tì báyìí tó bá já tẹ́gbẹ̀lá jáde apẹ̀rẹ̀ a lè lọ ọjà bí wọ́n ti ń ta àwọn tòmẹ́tò tàbá pẹ̀rẹ̀ kòkó ẹni báskẹ́ẹ̀tì tó bá ti jẹ eléyìí ó ti jáde gẹ́gẹ́ wọ eléyìí lẹ́lò irú apẹ̀rẹ̀ báyìí lẹ́lò but it will be the èyí tó ti já uncompleted one tí ìdí rẹ̀ báyìí ti já sọnù inú rẹ̀ ẹ wà gbé kalẹ̀ ẹ gbé kalẹ̀ ẹkẹsẹ̀ méjèèjì sínú ẹ bẹ̀lẹ̀ ti máa wẹ̀ ẹ kẹsẹ̀ méjèèjì sínú ẹ bẹ̀lẹ̀ ti dúró ẹ ti máa wẹ̀ báyìí ẹsẹ̀ ilẹ̀ lẹ́lẹ́sẹ̀ wà ìyẹn ti dúró nú apẹ̀rẹ̀ yẹn bí o ṣe máa wẹ ọṣẹ yẹn ni àsìkò tó wá dáa ju alẹ́ ni kò sígbà tí yóò lè wẹ̀ o ṣùgbọ́n tí ẹ máa ń wẹ̀ lálẹ́ ò dáa ẹ láìkẹ́ ṣíà ẹ kọ́mẹ̀ntì gbogbo ọ tó bá ṣíà sẹ́yìn ò ní dààmú o ṣùgbọ́n ọ̀tọ́ náà bá ló lo sẹ́yìn tó bá ṣiṣẹ́ fún ẹ mo bá ń fàdúrà ran bàbá mi edward òrìṣà tó lálá bá fi ràn lọ́wọ́ pé iwájú tí bàbá mi kọjú sí kọ́lọ́n jí ó máa dáa sí ẹ̀yìn tó filẹ̀ kan má bàjẹ́ láíláí ẹ má gbà wípé ìlúlọrin ni mo wà ẹnìwé àtẹ́ bá ti ń bọ̀ wá tẹ bá ti sọ̀kalẹ̀ nílùú ìlọrin. Ẹ kàn gbọ́kadà tàbí kẹ gbé tẹ́kísì tàbí mọ́rúwá. Ẹni ilé epo mm lẹ́ ń lọ lágbo ọba. Ilé epo mm ibrolac. Ẹ sọ pé bẹ́ẹ̀ lẹ́ ń lọ lágbo ọba. Tẹ bá ti dé ilé epo mm ibrolac. Organizer kan bẹ lọ́pọ́sìtì ilé epo mm yẹn. Alhaji Hasan ọmọ ẹdẹ ẹ bèrè ilé fagbérun ọmọ òrìṣà tọ́lá. Àpèsè ìṣègùn àgbáyé ọmọ bíbí ìlú mọdákẹ́kẹ́ tó kalẹ̀ sílùú ìlọrin ṣùgbọ́n mo fi kíkì mi kí bàbá bàbá ìlú ìlọrin ṣéèwù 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 wàláòyà ṣùmọ́ká mi nànà mo wá fi kíkì mi látọ̀dọ̀ bàbá bàbá ìlú ìlọrin kí ọba ìlú mi ògúnṣọ́ àfún mọdákẹ́kẹ́ bàbá wa torí ọlá àsìkò yín ìlú mọdákẹ́kẹ́ ò ní rógun mọ́ o. Mọ̀láyékẹ́ àti ìfẹ́ ànírógun mọ́ ọkàn wọ́n balẹ̀ òtẹ̀síwájú ọwọ́ ìlú mọ̀láyékẹ́ o pẹ̀lú àṣẹ ọlọ́run. Gbogbo ẹni tẹ̀ ń wá mi lọ sílùú mọ̀láyékẹ́ mi ò sílùú mọ̀láyékẹ́ o ìlú ìlọrin ni mo wà. Gbogbo ẹni tẹ̀ ń wá mi lọ sílùú mọ̀láyékẹ́ mi ò sílùú mọ̀láyékẹ́ o ìlú ìlọrin mò ń gbé abẹ́ ọ̀bùrẹ́là bàbá ọba ìlú ìlọrin ni mo wà. Mo àti abẹ́ ọ̀bùrẹ́là bọ́ sí abẹ́ ọ̀bùrẹ́là ni mo kò ní abẹ́ ọ̀bùrẹ́là bàbá wa ògúnṣọ́ àti ìlú mọ̀láyékẹ́ mo wá bọ́ sí abẹ́ ọ̀bùrẹ́là tó fẹ̀ tó láwọ́. Tó gbàyàn lábẹ́ ọ̀bùrẹ́là bàbá ọba ìlú ìlọrin bàbá mi mọ́rí tábà abẹ́ ọ̀bùrẹ́là àwọn ọmọ wà ìlú ìlọrin ò sì ní bàjẹ́ láéláé. Gbogbo ẹnikẹ́ni tó bá ronú bàjẹ́ tàbí ìlọsẹ́yìn sí ìlú ìlọrin tó àfàwọn lọ́lọ́run lọ́wọ́ àṣípè léèyàn ṣùgbọ́n ìlú ìlọrin kò ní fìgbà kankan bàjẹ́ o láṣẹ ọlọ́run láṣẹ èdùmàrè. Nọ́mbà tẹ́ pè mí sí ẹ má gbà wípé mò ń ta ọṣẹ bonanza kan lọ́wọ́ wọ́n tọ̀ bá ti rọṣẹ yóò miss. Nọ́mbà tó pè mí sí bá a mọ́ṣẹ́ kan wá kán rí ẹyọ kan wọ́n tó bá ti ra ọṣẹ yóò miss 20,000 ni ọṣẹ edward 20,000 naira ni wọ́n tó bá ti ra o miss wọ́n tó bá ti wẹ ọṣẹ edward o miss. Wọ́n bá ní ọṣẹ tó ju ọṣẹ lọ ọṣẹ tó na ọṣẹ ẹgbẹ́ ẹ̀ pa 1 Man Battalion wọ́n tó bá ti ní you really miss sorry 20,000 ni ọṣẹ edward ọhún sorry wọ́n tó bá ti ní you really miss sorry ọṣẹ yìí dàbí bulldozer tó máa ń clear gbogbo ayé èèyàn ó dàbí excavator
Excavator ni o yato si bulldozer. Excavator lagbara gan ju bulldozer lo. Excavator lo se yi. Ese Edward yi. Ti ma fe wo igi kan na ma wo pe bulldozer le wo wa lo gbe excavator wa. Won ma se ti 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 ti. O se ti ma ti ogbe eyan, ti ma ti ogbe aye eyan wo ni. Bo ba ti ra ah nkan si o. Iwo to ti ra o miss. You really miss a lot. Just 20,000 naira. Mo ma so pe gbe nje ba ro se ri ni ko fe so wonu. Ri ni po fe dawo nu. Ri ni ri wi pe dede wo to fi ra saba ma fun girlfriend die. Ri ni ri pe dede wo te lo club to fi ra NSC to kan fi ra te kan mu. O se to le sai to le transform aye re si bi to da. Ri ri wi pe be ba jeja odo kan te de mu awon red label nkan kan 20,000 titan. Eh? So wa wo pe ase yi te kan ra kemi na ma we je try re wo. Aba yi ti ma n polowo ose yi ose Edward 20,000 naira ni wherever you are in the world ask for your whole 20,000 sugbon n so pe ise bayi ni se sugbon budosa ni osise yonu osise atude osise asina osise basiri osise fokanbalẹ tori to ba n lo ose yi gba to ba fi laarin ose meji meta oye ko ni baba mi o ti wewo ose yi ri itori ti o gba yen ba duo to ti wa logun logun to ni ah won ni lo iwo lo ose yi o ri pe bi gba te wa excavator bole to kokko mi gi ti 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 to wa ti o n pe n ti kokko se ni pe excavator kokko yo kokko se di mo te yo kokko wo bi to ku si o wa ri bi to wu ku si to to se mo te eh yo wa ri pe yo wa to wa ti yo wa o kan ri akan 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 ti di ti di ti di ohun ni to ba ro se yi to ba tin gbianju na yi to ba wa lo se yi nle tori ni mi si wo ra wo ko lowo wa ri pe one man battalion ni just 20,000 number to pe mi si re boyo n wa oso le iyonu to le asina to le ehn aworo to le awon iyonu wo kia kia wo pe number mi 080 30 45 63 83 080 30 45 63 83 080 30 45 63 83 Remember, I call you learning more. You were baby, phone, tongue, fair, and why Sarah Lorish is in the Cosidic Long Walker, Apatitis Bini, pneumonia, asthma, HIV, Nicosiano, Tipo Long, Tolong Way, Lumi, Fulagba Lami. You walk with me, why do you go? I do follow, and like a share. Did you buy me that? You know, you look back, but any buck was in you. Emi náà sì ní gbọ́kú sí yóò dàbọ̀.